Ẹ káàbọ̀ sí Utilitarian TV. Ẹ jọ̀ọ́ tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ wo àwọn videos wa àbí ẹ ti ń wò wọ́n tẹ́lẹ̀, ẹ dẹ̀ ti subscribe sí channel wa. Ẹ jọ̀ọ́ ẹ bá tẹ subscribe button nísìnyí, kẹ́ sì rántí láti tẹ bell button náà kẹ́ bá fi lè máa rí àwọn notification video tí a máa post ní iwájú. Nínú fídíò yìí ẹ rí pé àwọn picture kan lójú screen. So a fẹ́ yọ background tó wà ní ara picture náà kó ku èèyàn tí ń bẹ ní ibi picture. So bó la ṣe máa ń ṣe pẹ̀lú CorelDRAW máa fi hàn wá nínú fídíò yìí. Ẹ dákun ẹ máa bá wa ká lọ. Irinṣẹ́ tí a fi máa yọ background picture ni a máa lò. Irinṣẹ́ náà à ń pè ní pen tool. Ẹ rí pé mo ti select pen tool. So a máa fi trace picture yìí ní ẹ̀gbẹ̀gbẹ́ bí mo ṣe ń ṣe yìí. Tá bá tó wá trace rẹ̀, a máa jẹ́ kí ó máa wà ní ètè tí picture náà nítorí ká bá fi lè get background náà kó bá fi lè kúrò ní ara picture. So tá bá tó wá trace rẹ̀ tán, ó ní àwọn irinṣẹ́ tí a tún máa lò. Tí a bá ti gbé tracing náà dé òpin, so a make sure pé pen tool yìí ó panu dé mọ́ ibi tí ó ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe rí bí mo ṣe ṣe níbí báyìí. Lẹ́yìn náà a wá tẹ Ctrl A yóò fi máàkì ní tí a ṣe. A wá lọ sí ibi òkè níbi a tẹ convert to curve. Lẹ́yìn náà tá bá tó wá parí, a máa lo shape tool wa a fi máa trace àwọn tracing tí a ṣe yẹn. A fi máa trace rẹ̀ sí ara picture náà gẹ́gẹ́ bí ẹ ṣe rí bí mo ṣe ń ṣe yìí. So òun ni ó fún wa ní shaping tí à ń fẹ́ ká bá fi lè yọ picture kúrò ní ara background náà. So a ṣe títí tí a fi ṣe dé ìparí tracing. Tá bá ti wá parí, ó wá ní bí a ṣe yọ picture náà kúrò lára background tí màá máa fi hàn wá. Tí a bá ti parí shaping curve tí a ṣe lára picture, ọ̀nà méjì la lè gbà tí a fi yọ background náà kúrò ní ara picture náà. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ ni ká lo lens effect. Ẹlẹ́ẹ̀kejì ni ká lo intersect button. A lè lo èyí tó bá wù wá nínú méjèèjì, àmọ́ èyí tó yára jù ó ní intersect effect nítorí òun ò ní long process bí lens effect. Tí a bá fẹ́ lo lens effect, a di alt mú, ìyẹn pé alternative key pẹ̀lú F3. So tá bá ti dì mú yóò gbé lens effect náà jáde gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí. Ẹ wá tẹ color add níbi button yìí, tẹ́ bá ti select ẹ tẹ color add, then ẹ wá click lórí frozen. So tá bá ti tẹ frozen yìí, òun ni yóò gbé picture náà jáde kúrò ní ara background. Lẹ́yìn náà a wá ungroup rẹ̀, ìyẹn ni pé a delete background tí a fẹ́ kúrò lára picture náà. Nǹkan mẹ́ta láàrí tá bá ti ungroup, a rí outline, a rí main picture, a sì rí shadow tí ń bẹ ní ara picture náà. So a wá delete wọn ní ọ̀yọ̀ kọ̀ọ̀kan, a fi main picture lẹ̀, ìyẹn èyí tí a need gangan. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tí a lè gbà yọ background picture ní intersect. So ẹ jẹ́ kí n undo àwọn eléyìí. Màá tẹ Ctrl Z, màá fi dá padà sí bó ṣe wà tẹ́lẹ̀ ká bá fi lè rí intersect lò. A ti wà níbi tí a ti shape picture náà. So tá bá fẹ́ lo intersect, a click lórí picture náà gangan. A wá di shift mú, a wá click background picture náà lẹ́ẹ̀kan. Tá bá ti click ẹ̀, yóò gbé àwọn button wa lókè níbí. A wá tẹ intersect níbẹ̀. Tá bá ti tẹ intersect, so ó ti gé picture náà kò ní ara background náà. So a kàn delete background náà ni. So yóò ṣẹ́kù picture tí a crop. Ó ti tán. Ẹ rí pé òun tiẹ̀ ó wà very straightforward. Then ẹ wá yọ outline náà kúrò, ẹ delete rẹ̀. A need the outline náà. So yóò ṣẹ́kù picture. A ti wá sí òpin
fídíò yìí lórí bí a ṣe máa yọ background kó lára picture. Nínú fídíò mi tí màá tún máa post ni bí a ṣe máa gbé background tuntun sí ara picture tí a crop. Ẹ jọ̀ọ́ tí ẹ bá ti subscribe sí channel wa, ẹ dákun ẹ rántí láti tẹ subscribe button. Kẹ́ sì rántí láti tẹ notification bell náà kẹ́ bá fi lè máa rí àwọn notification video wa tí ó ń bọ̀ níwájú. Ẹ ṣeun gidi gan tí ẹ bá wo fídíò wa. A tún máa pàdé yín nínú fídíò wa tí ó ń bọ̀ níwájú. Ó dàbọ̀.